tí mo fẹ́ yẹ kó yé wa ó ní wípé òṣèlú sì máa jóṣèlú no matter what it is. Níbi tí tọ̀rọ̀ Alhaji Oriyomi Hamzat yìí ó lágbára for real. Ṣẹ̀rí a máa gbọ́rọ̀ kan tí ó jáde, in fact ọ̀rọ̀ yẹn ó lágbára. Then ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho ààrẹ almarufu ẹ wo gbogbo ẹ̀ ó la máa gbọ́ níbí báyìí. Then there is one man like that tó sọ̀rọ̀ nípa kankan tí in fact ọ̀rọ̀ yẹn ó lágbára. Nǹkan tó bí ọ̀rọ̀ tí Alhaji Oriyomi Hamzat tí wọ́n sọ gbogbo ẹ̀ náà lágbọ̀nù fọ́nrán yìí. Then àwọn kí náà ń pe orúkọ wọn ṣe ẹ má bínú Oduduwa Yoruba Nation through olóyè Sunday Igboho wọ́n drop àwọn updates kan tó jẹ́ wípé màá share pẹ̀lú wa níbí báyìí. And of course nǹkan tó ṣe kókó ni téèyàn ní láti ṣe open letter ni. Ẹnìkan tó ṣe lọ gbọ́ open letter tí wọ́n jù síta ẹjẹ́ aṣáájú rẹ̀ kọ́kọ́ gbọ́ nǹkan tí máa yín kọ́kọ́ sọ kí ni nǹkan tó ṣe kọ́kọ́ fa ọ̀rọ̀ tí Alhaji Oriyomi Hamzat fi jáde. Then a máa wá gbọ́ open letter yẹn, then a máa gbọ́rọ̀ Alhaji Oriyomi Hamzat àti ọ̀rọ̀ tí ààrẹ almaruf àti Sunday Igboho gbogbo ẹ̀ la máa gbọ́ nù fọ́nrán yìí. Mo ń bọ̀ náà ẹ jẹ́ sáré wo fídíò náà. Bá a wí a kù, bá a wí ọ̀run là ń lọ. Àwọn Yorùbá sì máa ń sọ, wọ́n máa ń pòwe pé olóòótọ́ kì í lẹ́ni. Ẹnjìnìà Olúṣèyí Mákindé tẹ́ ẹ jẹ́ gómìnà wa nípìnlẹ̀ Ọ̀yọ́ lásìkò yìí. Ẹ̀yin ni mo fẹ́ pè sí àwọn àkíyèsí kan. Òótọ́ ọ̀rọ̀ yìí ó lè korò lára yín. Àmáwọ̀ sọ ìyìn tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún yín láàárọ̀ yìí. Gbogbo èèyàn lọ́mọ̀ wípé ẹni tí wọ́n ń pè ní Súrì. Gbogbo ayé lọ́mọ̀ wípé ẹ̀sùn tí wọ́n fi kan ẹni tí wọ́n ń pè ní Súrì. Ẹ̀sùn tí ò dáa ni, ẹ̀sùn tí ò bójúmu ni. Àmọ́ lábẹ́ òfin ilé ẹjọ́ ló yẹ kẹ́ ẹ gbé Súrì lọ. Kò yẹ kẹ́ ẹ lọ wó ilé rẹ̀ bẹ́ẹ̀ sí wó òun. Ilé ẹjọ́ ló láṣẹ láti ṣe tí wọ́n bá wù fún un. Àrà tí ilé ẹjọ́ bá àrà tó bá wù ilé ẹjọ́ ń ló lè fi ọkùnrin tí wọ́n ń pè ní Súrì yẹn ló lè fi dá. Tí ì gbé lọ ilé ẹjọ́ rárá tẹ́ ẹ fi ní kí wọ́n lọ wó ilé rẹ̀. Òṣèlú yé mi dáadáa, mo sì mọ tí wọ́n ń pè ní òṣèlú. Ẹ ti kí òṣèlú bọ ọ̀rọ̀ Súrì ẹnjìnìà Olúṣèyí Mákindé. Òṣèlú agbára ilẹ̀ lò lé Súrì lórí. Mo fẹ́ kẹ́ ẹ rántí wípé nígbà tẹ́yìn náà fẹ́ ṣe ẹ̀kejì, Súrì náà ti wà lára àwọn tó tẹ̀lé yín rí o. Súrì ti wà lára àwọn tó tẹ̀lé yín rí. Òun àti Ọ̀sìlárì wọ́n jọ ń tẹ̀lé yín ni torí gbogbo wa la mọ̀ wípé amúgbálẹ́gbẹ̀ẹ́ Ọ̀sìlárì ni Súrì jẹ́. Orí bíbẹ́ kọ́ wá lóògùn orí fífọ́. Kò yẹ kó jẹ́ wípé ẹ lọ wó ilé rẹ̀ bẹ́ẹ̀ sì wó ilé rẹ̀ yẹn. Ọwọ́ agbára ni wọ́n ń pè yẹn. Kìí ṣe wípé bọ́ yóò fi lọ dájọ́ ẹ dájọ́ látọwọ́ ara yín ni. Kọ̀dẹ̀ sí nǹkan kan tẹ́ ẹ fi ṣe bẹ́ẹ̀ ẹnjìnìà Ṣèyí Mákindé torí wípé ẹ rí wípé Súrì ó ń tẹ̀lé Oriyomi Hamzat àti wípé ó fẹ́ ṣiṣẹ́ fún ẹgbẹ́ àkọọ́dù ni. Ó ṣeé ṣe kọjá wípé ẹ ti kéèsì Súrì gan ó ṣeé ṣe kọjá pé ó ti wà lágọ̀ọ́ ọlọ́pàá tipẹ́tipẹ́. Ó ṣe wá jẹ́ wípé àsìkò tẹ́ ẹ rí pọ̀ mọ́ Oriyomi Hamzat àsìkò tẹ́ ẹ rí nínú ẹgbẹ́ àkọọ́dù ó ṣe jẹ́ pé ilẹ̀ lọ wó ilé rẹ̀. Dájúdájú òṣèlú lẹ kìbọ́ kínní yìí, òṣèlú lẹ kìbọ́ lẹ fi lọ wó ilé rẹ̀ torí ilé ẹjọ́ ló láṣẹ láti ṣe ohun tó wù fún Súrì. Ọ̀rọ̀ tá à ń sọ yìí gan tí Alhaji Oriyomi Hamzat tí ó bá múra dáadáa pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí tí Oriyomi Hamzat tí kò bá múra dáadáa ẹ padà wọ ẹ̀sùn Súrì ẹ padà wọ kàn lẹ́sẹ̀ sẹ́yìn tẹ́ lè wọlé Súrì. Mo mọ̀ pé ìgbésẹ̀ tẹ́ fẹ́ padà gbé bẹ́ẹ̀ ṣe wáyé allegedly ni o. Mo mọ̀ pé ìgbésẹ̀ tẹ́ padà gbé bẹ́ẹ̀ ṣe fẹ́ wáyé ẹ sọ pé ẹ fẹ́ wú Agidigbo torí tẹ́ mọ̀ pé ẹ fi lè ká Oriyomi lọ́wọ́ kò torí ìṣòro kan ṣoṣo tẹ́ ẹ ní nínú ẹgbẹ́ yín nínú ẹgbẹ́ tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ìṣòro ẹnìkan ṣoṣo tẹ́ ẹ ní ó ní Alhaji Oriyomi Hamzat. Ìgbàgbọ́ yín ni wípé Tinubu ń lò ní gbogbo Nàìjíríà. Ìgbàgbọ́ tí yín ni wípé ẹ̀yin gangan mọ̀ wípé Tinubu máa ṣe ẹlẹ́ẹ̀kejì àmọ́ bí Tinubu bá gba gbogbo state tó gba gbogbo state ìgbàgbọ́ yín ni wípé ẹ̀yin lẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí gbogbo agbára lẹ wá fẹ́ lò láti rí wípé Tinubu ò win president election ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo agbára lẹ fẹ́ lò wípé APC ò win ní gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ sì mọ̀ wípé ẹnìkan ṣoṣo tó lè fún yín ní wàhálà ń Alhaji Oriyomi Hamzat. Èèyàn mi nílé òun náà lẹ ti gbọ́ òun ó lágbára ẹ rí pé ọ̀rọ̀ ó lágbára.
bọ̀ ká tó ṣe wá gbọ́ ohun tí Alhaji Oriyomi Hamzat ti ṣe wá pàṣọ nítorí wọ́n dá àwọn orúkọ kan ó dẹ̀ ṣe kókó ká gbọ́ ọ̀rọ̀ ká tó ṣe wá lọ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ ẹ já sáré ka open letter tí mo sọ pé mo ní fún wa then afterwards tá bá ti wá kà tán a máa gbọ́rọ̀ Alhaji Oriyomi Hamzat àti ti tọ̀rọ̀ Sunday Igboho àti Ààrẹ Almonofu. Now ẹ já kọ́kọ́ bẹ̀rẹ̀ láti open letter tẹ́ ń wò lórí screen yìí bí bá ṣe ń wo fọ́nrán ẹ jọ̀ọ́ ẹ má gbàgbé ẹ bá wa fẹ́ràn fídíò ẹ pín sí gbòòrò ayé ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ bó ṣe ń lọ ẹ subscribe. Alright, so an open letter to the residents of Osun, Ogun, Oyo, Ondo, Ekiti, Lagos, Kwara, and Kogi states. Their residents, community safety is a shared responsibility, and remaining alert to unusual activities can help protect our neighborhoods. At the same time, it is important to avoid making assumptions about individuals based on their nationality, language, or appearance. Any concerns should be reported through lawful channels and investigated by the appropriate authorities. There have been public discussions about group of foreign nationals residing in parts of southwest Nigeria where there are genuine concerns about immigration status, overcrowded housing, or suspicious activities. Such matters should be referred to security agencies and immigration officers for proper verification rather than relying on speculations. Now, suggestion for community safety. Landlord and resident association should encourage lawful tenant registration and cooperate with relevant authorities when there are legitimate concerns about occupancy or documentation. Property owners should ensure that all tenants comply with applicable laws and should report any suspected criminal activity to law enforcement. Residents should remain observant and report genuinely suspicious behavior to the police or other authorized security agencies regarding of the individual involved. Number 4, market traders and business owners should stay alert to unusual transactions that may reasonably raise concern and notify security personnel if necessary. Now, commercial transport operators should remain vigilant and report suspicious situations through appropriate channels. Number 6, community members should promptly inform local leaders or security agencies if they observe credible signs of criminal activity. 7, everyone has a role to play in promoting peace and security by sharing accurate information and cooperating with lawful investigations. Neighborhood watch initiatives and an approved community security arrangement can improve local safety when they operate in coordination with the authorities. Residents should prioritize lawful and non-violent measures to protect themselves and their families. 10, criminal acts should never be attributed to an entire ethnic, religious, or national group. Security efforts should focus on evidence and individual conduct. 11, business owners should take reasonable precautions when operating at night and remain aware of their surroundings. 12, abandoned building and isolated location should be monitored and reported to local authorities if they appear to be used for unlawful purposes. 13, effective cooperation among the police, civil defense, the military where appropriate, local security outfits, vigilante groups operating with the law, and community leaders can strengthen emergency response. Yorubaland has a long history of vibrant communities and resilience. By remaining vigilant, respecting the rule of law, rejecting rumors and prejudice,
and working together with the appropriate authorities. Residents can help keep their community safe and peaceful. Let us all contribute positively to the security and well-being of our neighbors. Kí ni nǹkan tẹ́yin rò lórí ọ̀rọ̀ yìí? Safety wa òun náà ni ó ṣe kókó for real, like nǹkan tẹ́ni kọ síbí báyìí, Odùduwà Yorùbá Nation Youth Leader. Yeah, advice ìmọ̀ràn gidi ó ní wọ́n fún wa, forgetting the fact that because àwọn kan ò like the movement of Yorùbá Nation, kùmùrà àwọn kan tó ń drop ẹ̀ dábàlá rẹ̀ wísí pé ìmọ̀ yín ò ṣe kíní kan. No, ẹ jẹ́ ṣe ọkọ̀ gbàgbé pé ìmọ̀ yín ò ṣe. Ìmọ̀ràn gidi òun lẹ́ni ìgbé wá sí etí ìgbọ́ wa. Ẹ bá wa jù sí abala rẹ̀ wísí ohun tẹ́yin rò lórí ọ̀rọ̀ yẹn. Ẹ wo, ẹ jẹ́ sáré gbọ́rọ̀ Alhaji Oriyomi Hamzat, mò ń bọ̀ náà. A ṣe máa gbọ́rọ̀ ti ààrẹ Almoruf àti Sunday Igboho. Ó ṣe kókó ká gbọ́rọ̀ yẹn, mò ń bọ̀ náà bí ó ti dé. A ti rí ìwé tẹ́ kọ, a ti rí gbogbo ẹ̀, a ti mọ̀ tẹ́lẹ̀, ẹ dẹ̀ ti ń carry it out, fine. But let me tell you, ìjẹ́ tá a jẹ wa sùn, tá a bá jẹ létí kò bẹ́ẹ̀, kàkàkà ní kan ní lẹ́nu. Bẹ́ẹ̀ ni, mo lè kéré, mo lè má jẹ nǹkan kan, mo lè má ní nǹkan kan, ẹ lè mọ̀ mí tán pé lówó lọ́wọ́, ṣùgbọ́n ẹ mọ̀ connection tí ń bẹ láàrin mi àtọlọ́run. Ẹ mètò tọ́lọ́run ní fún mi, ẹ sì mètò tọ́lọ́run ní fún mi lára ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo ti jáde o, eégún tó bá ti jáde kúrò láìwo, mo ń contest o. I am not desperate, but I am determined. Let the people of Oyo State joy by their votes. Let the people of Oyo State judge by their votes. Forget about my personality. Forget about I don't have money. Forget about I don't have connections. All these cannot make someone a governor of a state. The only thing tó lè sọ ẹ̀dí gómìnà ìpínlẹ̀, òun náà ni pé tọ́lọ́run bá sọ ọ́ dà. Òun náà ni ó pàṣẹ fún àwọn tí ó dìbò tí wọ́n fi dìbò yẹn ẹni náà. Bí Ọlọ́run kò bá kọ́ ilé náà, àwọn tó ń ṣiṣẹ́ yẹn wọ́n kàn ṣe lásán ni. You came with Gumi's matter, you are later exposed. You came with Sharia's matter, you are later exposed. Whatever you are bringing against Oriyomi Hamzat, Almighty God will expose you. And I will remain vindicated. Because I will never in my life once again, do anything in contrary to the will of God. I am not desperate. I will never be. But I am determined. I've already answered the call of my people. I've answered the clarion call. So nothing will stop me. Nothing will stop me. You cannot intimidate me. Yes. All this you are doing. Wo, kẹ́ ẹ ṣe kó mi máa bọ́ lójú mi báyìí. Kẹ́ ẹ rò pé ẹ ti win mi. Never say die. Gbogbo bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń sáré sọ́tún sósì láti gbẹ̀mí mi. Àwọn tẹ́ ẹ rán kán wá gbẹ̀mí mi. Mo ti gbọ́ àti mọ̀ bí wọ́n ṣe rìn. Àwọn tẹ́ ẹ rán kán wá gbẹ̀mí mi. Tẹ́ bá gbẹ̀mí mi tán. Tẹ́ ẹ ṣèjọba tẹ́ fẹ́ ṣe. Ṣé ẹ kù síbẹ̀? Babangida lọ́dún 8. Ó wà láyé lẹ́ni náà. Ó sì wà láyé lẹ́yìn tó kú ìjọba. Ààrẹ Ọbásanjọ́ lẹ́yìn tó kú ìjọba, ó sì wà láyé àrí náà. Ọmọ olólùlú lọ́yọ̀ gómìnà Ọ̀yọ́ State. A sì rí wọn kan tó jáde láyé. Gbogbo wọn jí forgot there is life after office. Àbí ẹ̀yin ò fẹ́ lo life after office ni. Ẹ ti ń láyé bọ̀ kẹ́ tó débẹ̀, ẹ kún bẹ́ẹ̀ lọ́jọ́ kan náà ni. I am not ready to fight anybody. Wallahi, I'm not ready to fight anybody, but I will not fold my hands. Kẹ́ ẹ fi pa mí, kẹ́ ẹ fi bà yé àwọn tó tẹ̀lé mi jẹ́. Ìwọ tó bá jẹ́ accord candidate, tó bá torí eléyìí sá padà, ọ̀tá lọ síwájú ni ẹ. Ìwọ tó bá jẹ́ accord follower, tó bá torí eléyìí sá padà, ọ̀bàyéjẹ́ ni ọ̀yẹ́ sára wa tẹ́lẹ̀, ọ̀tá lọ síwájú ni ẹ. Gbogbo schools tí wọ́n bá ti ní ẹ má ṣe meeting bí wọ́n ṣe ṣe ń jò ní, ẹ bọ́ bòmí kẹ́ lọ ṣe meeting bẹ́ẹ̀. I keep wondering, nígbà tá a fẹ́ ṣe declaration, a gbọ́ pé a rí yín tẹ́ sọ pé ẹgbẹ́ yín o, ẹgbẹ́ òṣèlú PDP ní yín o, ẹnìkankan ò gbọ́dọ̀ gbé mọ́tò fún àkọ́ọ̀dù o. Kódà ẹ tún nà ká àlébù ẹ sọ̀rọ̀ sí mi direct pé ẹgbẹ́ àkọ́ọ̀dù ẹ gbọ́dọ̀ débẹ̀ o. Kí lẹ kó mọ́tò yín wá ṣe ń jọ́ta ṣe primary accord? Kí lẹ kó mọ́tò yín wá ṣe mọ́tò di gbogbo bẹ̀ tẹ́ ẹ̀ já àwọn ẹlẹ́gbẹ́ gbogbo débẹ̀? Kí lẹ kó mọ́tò yín lọ sí bẹ̀? Àìdákẹ́kù, àìwòsàn dànù. I may not have this opportunity to come out and for the outburst of this nature again. But I have to tell the whole world that irọ́ ti kúnlẹ̀,
wọ́n ti ń gbé rọ́bọ̀. Tẹ́nìkan bá sọ pé òun ralẹ̀ lọ́wọ́ Oríyọmí, òun ò tí ì rílẹ̀ náà gbà, ẹ sọ fún un tí ó bá ti rílẹ̀ gbà kó ká sanwó owó ilẹ̀ rẹ̀ fún padà. Ẹni tó bá rílẹ̀ gbà tá a bá ti fún nílẹ̀ kó lọ lulẹ̀ tá a fún. Ẹni tí ó bá rílẹ̀ gbà ká sanwó ilẹ̀ rẹ̀ fún padà. Èmi èsì tálẹ̀tálẹ̀ nígbà àwọn gbà yín náà ni mo rò pé bó la ṣe tá a fi stọ́ọ̀pù gbígbà yìí. Èmi kọ́ ni mo talẹ̀ fún yín, èmi kọ́ ni mo mọ̀ gbà tẹ́ra lẹ̀, bọ̀ èmi ní mọ̀ ṣe kéèsì ilẹ̀ lọ́sàn-án lóru torí ọmọ fọ́ mi. Nígbà tó pọ̀ jù náà mo ní ẹ jẹ́ kí n bá yín wálẹ̀ kan kẹ́ ẹ rà kẹ́ ẹ mọ̀ táwọn ò mọ̀ ń pa ẹ̀. Wọ́n sì gbá wa náà ni, wọ́n sì borí ilẹ̀ tá a ti rà tá a ti fún yín, wọ́n sì clear rẹ̀, wọ́n wo gbogbo pílà wa, and we are not ready to fight. La ṣe ń wá bò mí fẹ́yìn tó bá kàn kẹ́ ẹ gbalẹ̀ yín. So the only thing anybody lè jáde sọ ń pa Oriyomi Hamzat kò jù bẹ́ẹ̀ lọ. Pé ilẹ̀ wa gbogbo yín láti ti bá sọ̀rọ̀ ta fún níbi ti bò mí pé ìgbàyàn rí ìyìn solówó ìyìn èso lòsì ìwọ̀n tí mo ní ó tó mi ìyìn sì gbé. I have never lived large in my life. Ìwọ̀n bí mo ṣe mọ náà ni mo ṣe ń gbé. So tẹ́nìkan bá wá dé lónìí tó lè ní ràbọn fún yàn ń bí léèrè wípé ẹni tó ní mo ràbọn fún yìí tó ní mo mú mọ́dọ̀ yìí, àwọn tàná ṣé wọ́n gbé wọ pa nítorí pé wọ́n rí lọ́dọ̀ ẹ̀ àbí wọ́n rí lọ́dọ̀ ẹ̀ rí ká mú fọ́tò jáde. Màá béèrè wípé àwọn tàná o ṣé wọ́n gbé wọ́n pa ọ́ nítorí pé wọ́n rẹ́ni lọ́dọ̀ ẹ̀ àbọ̀n rí lọ́dọ̀ ẹ̀ rí. Àbílẹ̀ mélòó wọ́n wó mọ́ àwọn tó tẹ̀lé ọ lórí ìgbà náà. Asámẹ́ni tó wà ní prison gbà yẹn tó yẹ pé ká lè lò wọ́n la fi lọ mú wọn jáde. A dẹ̀ mú wọn jáde, a lò wọ́n tán, a sì dá wọn padà bẹ́ẹ̀. Àmọ́ now, and this man you are talking about, tó bá darapọ̀ mórí Yomi sìn, ó tó sùn mélòó tó darapọ̀ mórí Yomi, oṣù mélòó ló fi wà pẹ̀lú yín. Tá a fi dìbò, tá a fi wọlé. Báwo máa ṣe ní mi ò mọ súrì? Nígbà tí èsì kórì mi gbálẹ̀. Èmi èsè afọ́fun gbé mu, èmi èsè apọ̀dà yẹn, mo mọ súrì dáadáa. Mo mọ̀ dáadáa, ṣùgbọ́n gbogbo ìgbà yẹn àìjọ sọ̀rọ̀, ojú ẹ̀ máa le. Ẹnu iṣẹ́ láti máa ń pàdé, èmi ó wà lẹ́nu iṣẹ́, ní mọ̀ sọ̀rọ̀, ní mọ̀ pé ẹni tí ẹ dìbò fún ní lọ́dà jù láyé o. Òun náà wà lẹ́nu iṣẹ́, yóò mọ̀ pàrédì pé kán máa attack wa bá a ṣe ń sọ̀rọ̀. Bàbá sì jáde tán attack wa, àwọn náà wọ́n máa wà ń bẹ̀. Àwọn náà wọ́n máa wà ń bẹ̀. Bọ́lọ̀ ni ọ̀pá wa yìí, àwa yìí Ọlọ́run ni ọ̀pá wa ń gàngàn náà. Ọlọ́run ni ọ̀pá wa ń gàngàn, ó jọ yé wa nínú. Ọlọ́run ni ọ̀pá mi láwọn àyè kan tó yẹ mókè o nígbà náà. So kí ni wá dé tí màá sọ pé mi ò mọ súrì? Àwọn tí mo mọ̀ gan pọ̀ nígbà náà torí pé òun ni mò ń rí sìn ni mo ti sọ pé mo mọ̀. So kí ni wá dé tẹ́wàá wá Agidigbo tẹ́lẹ̀ mọ̀ ṣàyàn l'Agidigbo nítorí pé ọ̀rẹ́ dọ̀tá lónìí. Kí ni wá dé tẹ́mọ̀ dààmú tèmi pé mo ṣe jáde? Sẹ́sẹ̀ ni àbájọ ládéhùn pé èmi ò ní jáde láíláí. Àbájọ ládéhùn tẹ́ ti plan life mi pé kò gbọdọ̀ jù báyìí lọ. Ẹ̀yin èèyàn wa, wọ́n ti pè mí ní pàǹtí àtàgídìgbò. Mo mọ bí lẹ́tà ti lọ pàǹtí. Mo mọ ẹni tó ní wọ́n pè mí. Mo dẹ̀ mọ tí wọ́n ti hún lẹ́dẹ̀ mi bẹ́ẹ̀. Ó ṣeé ṣe kí n lọ kí n mọ̀ dẹjọ́ náà. Ó ṣeé ṣe kán má fi mí lẹ̀ fún bí ọ̀sẹ̀ kan. Ṣùgbọ́n tí mo bá fi lọ pàǹtí tí ń dé níjọ́ náà, gbogbo tí wọ́n bá ń sọ pátápátá nípa mi, Ọlọ́run tó lẹ́mí mi mo fi búra fún yín, irọ́ ni. Gbogbo aburú tán bá sọ ń pa mi pátápátá, irọ́ ni. Nítorí pé ọgbọ́n yẹn ni pé nígbà tí wọ́n bá gbéyàn lẹ̀ bí ká fi ẹ̀sùn intimidation kan yàn, ká fi ẹ̀sùn èwo tún níná, ká fi bí ẹ̀sùn ká fi ẹ̀sùn threat kan yàn, ká wá lọlé ẹ̀ ká la rí nǹkan nígbà tó ń fúnra rẹ̀ ò lè attest pé lóòótọ́ la rí nǹkan, kó wá padà di pé n táà nínú pépà ní blackmail, táà nínú pépà ní what do I call it, robbery, n táà nínú pépà táà nínú social media ní robbery, n táà rí ní kidnapping, tí ó dẹ̀sẹ̀ tí ó question irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Nobody to question it. Nobody to come out and question such accusation. Who will come out? Everybody. Ẹ̀rù bà everybody. Ẹ̀rù bà everybody. You are celebrating destruction. Ẹ̀rù bà everybody. And enter àfẹ̀sùn kan ò lè jáde mọ́. Kò lè bọ́ ta mọ́ enter àfẹ̀sùn kan. Láti pé ká yóò ti ẹ̀ gbọ́ tẹnu ẹ̀. Ajá bá pa bọ̀gún, orúkọ burúkú lákọ̀ọ́kọ́ sọ. Àwọn tí wọ́n wà láti mọ̀lé gan, ṣé wọ́n lè sọ nǹkan kan? Ṣé ní orílẹ̀-èdè tó ní ìlọsíwájú,
ṣé ìfìyàjẹni nípa ìní ẹni afurasí fi máa jẹ́wọ́ ni? Báwo ni irú àwọn tí wọ́n ti mọ́lé tí ayé ọ̀gbọ́ sáìdì wọn láì gbé lọ sílé ẹjọ́ tí ò dẹ̀ sí lọ́ọ̀yà tí ó yọjú for more than 48 hours? Something that does not supposed to be more than 24 hours for more than 48 hours. Don't lọ bí ọjọ́ márùn-ún ọjọ́ mẹ́fà. Nobody, they were not taken to court. Nobody said anything. Tàdé lọ wọlé wọn. Tẹ́ni ẹ̀dẹ̀ wà ń bì kan nísìn tí ò lè sọ̀rọ̀. Ṣé báwo lára àlù ṣe fẹ́ gbọ́ sáìdì ẹ̀ bóyá ó jàre àbọ̀jẹ̀bi? The letter you sent to me, I saw conspiracy. I keep wondering that when do I started conspire with anybody for anything? And I know where your conspiracy is going. I'm saying this to the whole world. Iti ẹ bá rí Oriyomi tí mo bá lọ dá wọn lóhùn. I'm a law-abiding citizen. Police has never called me. They have never invited me and I will not show up. No, if anybody tell you that, it's a lie. I am not around now. If you see the background of where I am not in Ibadan. Neither I'm very close to Nigeria. But I'm outside the country. I may come back today, I may come back tomorrow. Tí mo bá dé, I will show up. Tí n bá ti dé, tọ́jọ́ yẹn fi pé, màá padà wá show up lọ́jọ́ tọ́jọ́ yẹn bá pé, I am coming. But when I get to you, fear God. Be just. Fear God and be just. Think of yesterday that you are not in this position. And think of tomorrow that you will leave that position. Gbogbo orí kan náà máa ń yàn jẹ o. Gbogbo orí kan náà máa ń fìyà jẹ o. When I get to you, I may not have the power. But I'm saying this before I even visit your office. When I get to your office, do it right. Don't try to put me somewhere and you will be giving the whole world another narrations that will not have the opportunity of coming out and say my side of the story. This is injustice. It is injustice. Whereby we keep somebody allegedly, the suspect. You keep a suspect without taking him to court. And you started destroying his or her property. You started creating stories about the person. You started addressing press about the person. Say, it is not fear. Fear God. Fear God. We are coming with fear of Almighty God. We are not coming for any religion. We are not coming for any tribe. We are not coming for any particular personality. We are coming with the fear of God. We are coming with the fear of God. We are not desperate. If people vote for us, we will get there. We will govern the state and we will do well. That has been in our mind from the beginning of this movement. This is movement. It's beyond political party. We saw your handwriting on the wall during the primary. God is bigger than everybody. He put every one of us where we are today. And he has planned of where he's taking us to. Forget about the power you have. God is most powerful, omnipotent. He's the most powerful. He has the power. He can use it anyhow. You remember how he killed Abacha. Heaven does not fall. Ẹni tí Abacha ti forúkọ ẹ̀ sí list pé òun ó pa. Lọ́jọ́ tó yẹ kó pa l'Abacha kú, ẹni ẹ ló padà jẹ ààrẹ orílẹ̀-èdè, head of state, nígbà tí Abacha kú tán. Ẹ má máa gbàgbé Ọlọ́run. You are getting carried away too much. Forget. Gbogbo tó bá wù yín ẹ ṣe lónìí. Ìwà tó bá wù yín ẹ wù. Aṣọ tó wọ̀ yín ẹ wò. Ẹ bá yín jẹ bó ṣe wù yín. Ẹ sẹ́ni tó nílé ẹ̀dẹ̀ tí ò ní mọ́. You have the power. Ẹ sọ lówó tó lọ sí. You have the power. Ẹ bá àwọn èèyàn lórúkọ jẹ́. Ẹ ṣe tó wù yín. Ẹ̀rù ọba mi. Ẹ̀rù ọba mi. Ó yẹ kẹ́ rántí mi lánàá. Kẹ́ mọ irú èèyàn tó Oriyomi jẹ́. Ẹ̀yin náà gbé ti yín dénú. You are welcome. But pé ilé lè mi padà. No. Ẹ wo, bó wà aráàlú kan dìbò fún mi. I don't care. Bó wù wọ́n kan má dìbò fún mi. I don't care. I have nothing to lose. Ìtàn ti sọ pé mo jáde báyìí mo dá wọn lóhùn. Ìtàn ti sọ ó ti wà kíkọ́ lẹ̀ báyìí pé wọ́n pe Oriyomi down. Tẹ́ ẹ bá dìbò fún Oriyomi tó wọlé tó ṣe dáadáa, ìtàn ti wà ń bẹ̀. Tí ẹ bá kọ̀ tẹ́ ẹ dìbò fún Oriyomi tó padà wọlé, ìtàn ti wà ń bẹ̀, ọmọ rẹ̀ ó bá lọ́la. Ẹnu mi gbọ́rọ̀ láti máa sọ̀rọ̀ bó bá ṣe wulẹ̀ kórí. Because when you called me, I answer you. When you asked me to come and serve you, I presented myself before you. And I humbled myself before you that I am here, I am ready to serve you. So do not try, see. Anyway, ẹ má wo aṣọ yellow kiri mọ́ for now. Ẹ tọ́jú ẹ̀. Ẹ̀yin tí wọ́n bá mọ̀ máa accord ní gbogbo community yìí, ẹ report ara yín fún community yẹn. Kó tó di pé wọ́n wá gbé nǹkan sí community yẹn. Kó tó di pé wọ́n pààyàn, wọ́n wá gbókù ẹ̀ síbẹ̀.
èyí lè sọ pé mi fẹ́ mọ nǹkan tuntun, I will learn new thing. What is the new thing that you want? Old politics knows in play. That bitterness knows in play. Òṣèlú burúkú tí ò ní gbé yín débi kan ló ń play. Òṣèlú burúkú, òṣèlú asọ́nidèrò ẹ̀yìn, ó ló ń play. Ló sọ pé I will learn new thing. Ṣé ayé àwọn Awólọ́wọ̀, ayé àwọn Akíntọ́lá, wọn mọ pààyàn kan mọ gbé sẹ́nu ọ̀nà, wọn yọ pàtì àríyàn, wọn fi síbì kan. You are not telling me I will learn new thing. Ibẹ̀ yín kó oògùn olóró káàkiri, ẹ̀yin kó bọn káàkiri, ẹ fẹ́ máa kó sínú ilé àwọn èèyàn káàkiri, àbí? Tí o bá sọ orílẹ̀-èdè torí bó ṣe rí, ó yẹ kán ṣe tán print ara àbọn yẹn, kán wo ọwọ́ tó kàn last, kán ṣe investigations, kán wo ta ló gbé bọn bẹ̀, ta ló lò. Òṣèlú burúkú lẹ̀ play, òṣèlú òṣì. I come to realize the reason why some people are even fighting me. That why do I join politics? You have a very good name. We love you. Why do you want to join them? But if you refuse to join these people, this is what they will be doing. They are the one controlling our life. I want to pass ayé wa. So, wọ́n kàn lè jí kán mú wọn tó yí wọn lórí ìkádẹ̀ sọ pé gbogbo èèyàn mọ́jáde lé mú lónìí o. We don't have the right. Tábàtẹ̀ máa question àkọ́kọ́ wà nínú. Ìyàkọ́dé kọ́ọ̀tù náà tí ilé ẹjọ́ kọ́kọ́ ṣe. Me, I am not, see, I cannot be intimidated though. All this cannot send me back. Oh, but you know me now. Maybe you know me. Why are you doing this? You know me now. You know me now. See, Oriyomi can just be intimidated just like that. I can never compromise. It is not in my dictionary. I can never compromise. I'm a man. Ilé ayé ìranù ni. Mo mọ èjì mi. Tí n bá rẹ́ni tó dàgbà tó gbódé sí, ẹ̀rù máa ń bà mí ni. Tí n bá rántí àwọn ẹgbẹ́ mi tí wọ́n ti lọ, ẹ̀rù máa ń bà mí ni. Tí Ọlọ́run bá ṣe nǹkan fún mi tó bá pọ̀ tí mo ní Ọlọ́run mo dúpẹ́ ọkùnrin máa ṣe, màá máa rántí ìgbà tí ó tán, màá sì máa rántí ẹni tí ò ní. Ẹ jẹ́ kí aráàlú sọ bóyá wọ́n fẹ́ mi àbá ń fẹ́ mi. Wàláhì. Ìní nǹkan kan láti lò sí. Nílò nú yín ló jẹ́ pé aráàlú ní raṣọ láti ṣe campaign rẹ̀. Wọ́n tún ṣe aṣọ tán, wọ́n tún wá fẹ́ mi náà kọ́pì pé tí yín ni o ẹgbà. Wọ́n tún fún mi lówó, Ọ̀yọ́ pé ọ̀hà àpótí wà ń ta, tán bá download ẹ̀ tán, wọ́n gba ID card wọn, ó kéré jù owó tó lè fi bẹ́ẹ̀, ó kéré jù 1,000 ni. Mo ti rẹ́ nìkan tó fi 5 million naira bẹ́ẹ̀. Òun nìkan ó dẹ̀ fi 5 million naira bẹ́ẹ̀. Ó lóun ti ń wọ́nà tó ń gbà reach mi, òun fẹ́ kí project come into reality. Torí ó mọ̀ mí dáadáa. Wọ́n á bẹ lọ́hùn. Àtẹ̀mí ni o, àtẹ̀ntán gbélẹ̀ ni o, àtẹ̀ntó gbéra rẹ̀ lẹ̀ ni o, àtẹ̀ntó pretend ni o, àtẹ̀ntó mílẹ̀ ni o. Ìbò tá fẹ́ dì ní 2027 Oyo State, Ọlọ́run á bẹ̀ ọ́ ni o. Wá fi agbára rẹ̀ hàn. Má jẹ́ kí ẹnìkan ṣoṣo tá bẹ lọ́hùn kó wọlé lẹ́ni tó nífẹ̀ẹ́ aráàlú lọ́kàn wholeheartedly, tí ó pretend, tí kìí ṣe pọ́rọ̀ ẹnu ẹ̀ lásán lẹ̀ ń gbọ́, tó mean well fún òṣìṣẹ́ ìjọba, tó mean well fún pensioner, not a pretender. Tí kìí ṣe pé yóò máa yá pensioner lówó tí ó kú ń bẹ̀ tán tí pensioner ó padà bí tí wọ́n ti ń bọ̀. That is going to make a law of the state that will that will defend the pensioner, that will prevent the pensioner, that will support the pensioner. That whether he likes it or not, the pensioner will smile every month. That person, Ọlọ́run bá gbé síbẹ̀. Ẹni tí ó yẹ pé àtìyálọ́jà ni o, àtòníṣòwò ni o, àtòníṣẹ́ ọwọ́ ni, àtàgbẹ̀ ni o, tó jẹ́ pé ó ní plan fún wọn, genuine plan. Tó jẹ́ pé orúkọ rẹ̀ ló kàn fẹ́ fi ilẹ̀ kìí so lè tó fẹ́ kówó. Ọlọ́run ẹni ojú wọlé. Ìdákọ̀ mi o, Ọlọ́run ìwọ lọ mẹ́ni ẹni gbogbo àwátà contest. Ìwọ lọ dẹ́ni ẹ mọ̀. Tó jẹ́ pé he's coming genuinely, he's not a pretender. He means the business. He wants to do well. Ọlọ́run gbogbo ọ̀nà bá wa prevent ẹ̀, tí wọ́n bá fìbọn lé mọ́jẹ̀ wọn orí pa. Àwọn bá náà yàn sí mọ́jẹ̀ wọn orí pa. Tí wọ́n bá lo agbára lé lórí, sọ agbára wọn dọ̀lẹ. Irú ẹni bẹ́ẹ̀, inú ẹgbẹ́ yòówù tí ìbá ti jáde wá. Ìfẹ́ dàpọ̀ ẹgbẹ́, torí àwọn ẹgbẹ́ kan náà wà tó yẹ pé wọ́n ní candidate, ṣùgbọ́n mo lè má tètè rántí ó kọ wọn, kí n má wà bias. Irú ẹgbẹ́ yòówù tí ìbá ti jáde wá, Ọlọ́run bá sọ di gómìnà. Ṣùgbọ́n àwọn tí ò ní kan ṣe, àpapín ni wọ́n fẹ́ ṣe. Ọ̀tọ̀ ni tó wà nù, ọ̀tọ̀ ni tán sọ fáráàlú. Wọn nífẹ̀ẹ́ mẹ̀kúnnù, ìkà ni wọ́n, ọ̀bàyéjẹ́ ni wọ́n, ìmọ̀tara ẹni nìkan wọ́n bá bọ̀. Ẹni tí kódà kò jẹ́ mi náà ni, ẹni tí ìbá jẹ́, Ọlọ́run má jẹ́ ó wọlé. Ẹ̀yin èèyàn wa, àdúrà yẹn ni mo bá wa ṣe. Gbogbo ìgbà tẹ́ bá ti ń jí tẹ́rù bá ń bá pé ọ̀rọ̀ òṣèlú àdúrà yẹn ni mo bá wa ṣe. Ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, pace setter ni wọ́n ń pè. Bá wa fi set pace lórílẹ̀-èdè Nàìjíríà, kíkiní yẹn ó máa dá sí. Ìfọwọ́sowọ́pọ̀ àtìlẹ́yìn tí Oriyomi tí mo need. Mo ṣàdúrà generally o,
tèmi ni mo fẹ́ sọ yìí o àtìlẹ́yìn tí mo need financially ni lọ́dọ̀ àwọn alágbára ni lọ́dọ̀ àwọn tọ́lọ́run ti gbágbára fún ni lójú ayé ni àbí lójú oorun nípínlẹ̀ Ọ̀yọ́ ni àbí national ìjọba tó wà nípínlẹ̀ Ọ̀yọ́ ni Ọlọ́run ó pàṣẹ fún ọ̀rọ̀ lọ́kàn ó jọ mọ́ òdodo ni ìjọba tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ó pàṣẹ fún ojú òdodo mọ́ ni gbogbo bíkíbi tí wọ́n bá wà tó bá jẹ́ pé àníyàn tó dáa la ní mọ́jẹ̀ tó gbé sórí ara mi gbogbo ẹni tó bá láníyàn tó dáa lódodo Ọlọ́run darí ẹ̀mí wọn sọ́dọ̀ rẹ̀ kí wọ́n tẹ̀lé èyí sọ́jú bá ń lọ ṣùgbọ́n lẹ́ẹ̀kan sí ẹ tọ́jú aṣọ yẹ́lò ogun ti dé o lórí ọ̀rọ̀ àgbà jáde o wọ́n ti sọ di nǹkan míì o ẹ tọ́jú aṣọ yẹ́lò yìí ẹ lè mọ pa accord dáadáa ẹ sì padà sí ìpàdé ẹgbẹ́ accord ẹ mọ̀ sí ìpàdé yín dáadáa ṣùgbọ́n ẹ jọ̀ọ́ ẹ mọ̀ wọṣọ yẹ́lò lọ́mọ ẹ dẹ̀ tọ́jú aṣọ yẹ́lò yìí àdúgbò tẹ́ ń gbé gbogbo èmi ni honourable candidate ní house of rep ní senator wa ní kálukú yín ẹ jọ̀ọ́ ẹ kàn sí àwọn community yín kẹ́ ẹ sọ fún wọn pé ẹ ti karabò ṣèlú o ibi tó ipò tẹ́ wà ní o kí wọ́n dákun o tí wọ́n bá fura sẹ́nìkan ládùúgbò tí ń rìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ bóyá fẹ́ ju nǹkan lẹ̀ ni àbí lẹ́gbẹ̀ẹ́ ilé yín àbí community yín kí wọ́n dákun kí wọ́n bá yín pè wọ́n àwọn ilé ìtún burú ju gbàyà Akíntọ́lá àtàwólọ́wọ́ lọ́wọ́ àwọn ilé ìburú ju sọpẹ́ sàkúkọ́ lọ́wọ́ ó ti di ogún ìdílé o ẹ̀mí èèyàn kò kàn wọ́n mọ́ o ẹ sọ bẹ́ẹ̀ fún wọn tán bá ní àwọn wo ni ẹ̀yẹn sá sọ pé òjò bá ń lọ ìgbà tó Oríyọmí sọ̀rọ̀ kò dápò èèyàn kò dẹ̀ sọ pé àwọn kan ni ṣùgbọ́n àwọn tó ń tọ̀ wọ́n mọra wọn ẹ̀rà sọ bẹ́ẹ̀ fún wọn ẹ dákun torí Ọlọ́run lẹ́yìn yẹn ẹ bá ní nǹkan kan lé kódà bí kóńdó bá tóbi jù nínú ilé yín ẹ bá mú kúrò nínú ilé o àdá ni ọ̀bẹ ni èmi ọ̀mẹ́ tó níbọn nínú yín o ṣùgbọ́n gbogbo nǹkan tí wọ́n bá lè rọ́mọ yín lẹ́mìí tẹ́ ẹ bá níbọn tẹ́ ẹ dẹ̀ gba láńsẹ̀nsì ẹ tọ́jú ìbọn yín nínú ilé ẹ má gbé kúrò bẹ́ẹ̀ láńsẹ̀nsì yín yẹn ní kẹ́ ẹ tọ́jú sọ́dọ̀ lọ́ọ̀yà yín níjọ́ ọmọ bá sì ti dé lọ́ọ̀yà yín ní kẹ́ ẹ pè ó mú láńsẹ̀nsì wá ó gbàgbọ́n yín fún yín so ẹ sì mọ iye ìbọn tó bá wà nílé iye náà ni ọta tí ẹ kó lé o ọta tí ìbọn yín ọ̀bá lò wọ́n bá ń tọ́jú ẹ̀ dọ́là ẹ má kó lé o gbogbo àwọn tí ó yẹ ká lọ sábà ni wọ́n ti ń sá lọ yìí o Ọlọ́run ó ṣàánú wa o Ọlọ́run ó ṣàánú wa o ẹ máa ṣe campaign yín lọ ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ lábẹ́nú ẹ sì fi yé gbogbo ayé pé ní tẹ́ ẹ mọ Oríyọmí sí kódà Oríyọmí dáa jù bẹ́ẹ̀ lọ́nkọ̀kọ̀ gbogbo dáadáa tẹ́yìn fi máa ń ṣàdúrà fún mi yẹn èmi tún máa bẹ lọ́hùn pé kọ̀kọ́ mi lè tọ́ ẹ pé ń lọ lọ́run nìkan rí gangan ó tẹ́ mi lọ́rùn kó fi dájọ́ fún mi ju gbangba tí gbogbo yín rí lọ kọ̀kọ́ mi tọ́ ẹ pé Ọlọ́run nìkan lórí ó wù mí kó fi dájọ́ fún mi ju gbangba tí gbogbo yín rí lọ so gbangba yẹn tún kéré inú àánú tọ́lọ́run ṣe fún mi nípa kọ̀kọ̀ so fún di eléyìí mò ń fi gbogbo ẹnu sọ fún yín pé tí wọ́n bá ti ṣèṣe wọn tí wọ́n fẹ́ ṣe tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe mídíà wọn propaganda wọn gbogbo àwọn tán sanwó fún àwọn ọ̀rẹ́ tó dọ̀tá lójijì nígbà tí nǹkan jowó lọ àwọn òrówó ná ṣùgbọ́n àdúpẹ́ fọlọ́run ẹ dákun tán bá ti jáde pẹ̀lú propaganda yẹn Oríyọmí ṣe báyìí ni Oríyọmí ṣe tọ́ ni Oríyọmí ṣe kínní ni ẹ pè wọ́n ẹ máa rán wọn létí pé mo ti sọ ṣáájú àkókò yìí Ọlọ́run ó ṣàánú wa o Ọlọ́run ó gbàdúrà wa o lẹ́ẹ̀kan sí àwa ò sá padà o come January 2027 my senators my House of Rep candidates they are coming out to vote and they are going to win by God's grace. Senator Bola Ahmed Tinubu òun ni candidate tiwa lákọọdù òun náà làwọn ó dẹ̀ ṣiṣẹ́ fún ẹgbẹ́ téèyàn rí ó gbé wá Bola Ahmed Tinubu làwa ó tẹ̀lé ilé ẹgbẹ́ àkọọdù fẹ́ lò àwa rẹ̀ ní party people ni wá ẹgbẹ́ àkọọdù Bola Ahmed Tinubu la lò á sì dìbò wá fún lẹ́yìn yẹn gbogbo senators wa gbogbo rep wa ó di wọ̀ lákọọdù kò dé ní tó bá di February after 2 weeks tá bá ṣe yẹn tán ilẹ̀ wà dìbò Oriyomi Hamzat gbogbo honourable state honourable pátá ẹ̀yẹn sáàmù tẹ̀sákọ̀ọ̀dù ìbò tàráàlú nù kèsì torí Oriyomi Hamzat ìyẹn la pè ní ìbò aráàlú la fẹ́ dì ní 2027 àníbọn o àládàá o àníkúndọ̀ àníkúmọ̀ àwé mú kókè o àwé ìpáyàn o iṣẹ́ tá a mọ̀ mímọ̀ òun náà ní kí n máa gbẹnu sí mike iná ilẹ̀ sì fi ń bú mi gbogbo ẹ̀yin tẹ́ ní mọ́ jáde tẹ́lẹ̀ mo dúpẹ́ lọ yín ẹ ṣeun o òṣèlú tẹ́ fi ní mọ́ jáde rè o ẹ̀fẹ́ wọn dìbò sásọ àlámì ni o ṣùgbọ́n àrẹ́dì tó bá jẹ́ pé fútọ́mọnìyàn láti ṣe dáadáa pẹ̀lú orílẹ̀-èdè wa àrẹ́dì ọlọ́run náà ló lórúkọ yẹn ó dẹ̀ mà níyàn tá a fi wá kò ní jẹ́ kápá àwọn ọmọ káwa. nǹkan tẹ́yìn rò lórí ọ̀rọ̀ yìí mo rò pé ti bá wa jù sí abala àríwísí sóòótọ́ ló dẹ̀ lè jẹ́ ṣá ọ̀rọ̀ òṣèlú sometimes the way they do their things ó máa ń funny gan because ẹgbọ́n nǹkan tí máa yẹn kọ́kọ́ sọ
tí mo kọ́kọ́ play video ẹ̀ ó ní pé wọ́n plan láti wó Agidigbo ìyẹn ò really then it is well sha. Me I don't know what to say on this, but then it is well. That's all I can say. It is well. And I believe this shouldn't happen even in the first place. Kò yẹ kó ṣẹlẹ̀. No matter what it is, I mean, everybody. Àwọn èèyàn nífẹ̀ẹ́ Oriyomi Hamzat not because of money, not because of anything. They love him because of his personality àti àwọn nǹkan tó ti ń ṣe. So kò yẹ ká máa really force ara wa on this thing, but then bá wa share opinion yín lábala ìrísí. Ẹ fẹ́ràn fídíò ẹ jù sí ìgboro ayé. Ẹ subscribe tẹ́ bá ti subscribe. Ẹ já lọ gbọ́rọ̀ Ààrẹ Almaroof jàre àti Sunday Igboho àti ọ̀rọ̀ tí wọ́n sọ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ presently. Ẹ wo ń bọ̀ mi ò tí ì dé. Actually mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ wàláì, ṣùgbọ́n mo kàn fẹ́ rọ àwọn èèyàn wa tó máa ń gbé information tí wọ́n máa ń sọ̀rọ̀ online. Ṣé rí tí àwa yìí bá sọ̀rọ̀ tí ọlọ́rọ̀ bá gbọ́, number one tó bá mú wa sínú àtúní fi ṣèbínú, nítorí pé àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ pé àwa sọ tá a múyàn sínú àkùsọ in place pé kí ìlú bàbá wa lè dá ni. Àwọn ọmọ tí wọ́n kó látijọ́ yìí bí bá ṣe ń sọ̀rọ̀ yín sí wọn tí rí lé sí wọn, bọ̀ ìgbà tó mú kan nínú àwọn ọmọ olóṣèlú kò tó 4 days wọ́n rí wọn gbà jáde. Bandit ń kó àwọn ọmọ Nàìjíríà, ẹ̀dẹ̀ ní phone number wọn. Bandit post online, ẹ̀dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe track àwọn tó ń lọ gba àwọn family olóṣèlú Adélabú àbíkáyé kí náà pé bóyá Agidigbo or whatever, ẹ ti gbà wọ́n lẹ̀ o. Àwọn obìnrin ọmọ tí wọ́n máa kó gbé dání, ọmọ yẹn ti kú. Àwọn ọmọ mi nínú àwọn tó kó yẹn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ti kú. Àwọn èèyàn bọ̀ táwọn gbé news orí burúkú, kí ló dé? Èyí tó rẹ̀ lẹ́nu ṣe ń jáde ní àwọn ọ̀dọ̀ títí bá gbọ́ confirm gbogbo ẹ̀jẹ̀ jẹ́ fans mi lẹ́nu. Ẹ wá lọ sọ wípé Bandit béèrè 1 billion. Woman from the horse's mouth ló fi sọ̀rọ̀, ló fi jáde. Wọ́n sọ̀rọ̀ ṣẹ̀ríà. The only request tí wọ́n request fún ni pé kàn fi àwọn ọmọ wọn kàn lẹ̀, kàn fi wọ́n lẹ̀. Ìjọba wa tó bá di irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìlú Amẹ́ríkà gbogbo fúnra wọn máa ń báàgì irú nǹkan bẹ́ẹ̀ yẹn. They are not requesting for money. Ẹ fi nǹkan wálẹ̀ ká náà fi nǹkan wálẹ̀ fi yín lẹ̀. Ẹ ṣe fi àwọn ọmọ wọn lẹ̀ kẹ́jẹ́ kọ́ má pa àwọn ẹlẹ́ni. Ẹ imagine obìnrin tó ń wẹ̀ ní ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, wọ́n tún máa sùn wọ́n lọ síbi tó máa wẹ̀ ní hòhò náà ṣe máa wẹ̀ lójú wọn. Who knows bóyá wọ́n ti ń bá àwọn woman yẹn sùn. Torí àwọn people yóò ní ọpọlọ kọ̀ọ̀kan tó fi ń rorí. Ẹ wo ọmọ kékeré ọmọ 7 years àbọ̀ ọmọ ọdún mélòó ni wọ́n gbókùtà sí lẹ́yìn, wọ́n so àwọn kan ní AI ni it's not AI. Ẹ má ti torí pa ẹ fẹ́ jẹun àbẹ́ ń wá owó lórí Facebook, oníkálukú kan máa sọ̀sọ̀kúsọ. Mo ṣe fídíò tí mo sọ̀rọ̀ nípa kí ìjọba, ọ̀rọ̀ tí mo sọ síwájú pé Sunday Ẹgbẹ̀rún Sunday kò lè àtáàkì Boko Haram, ó nìkan lè gbé lọ sọ fún Sunday Igboho. Bọ́ ẹ̀ sọ níbi tí mo ti ní kí gómìnà kó fún wọn ní 4,000 ìbọn. Bọ́ ṣe rí nǹkan kan tó máa ń yà mí lẹ́nu ni pé ẹ̀yin tẹ́ máa ń mú information tẹ́ máa ń ṣe múlẹ̀ nítorí pé eye service tẹ́ fẹ́ lọ jẹ lọ́dọ̀ Sunday Igboho. Ẹjọ́ torí ọlọ́ èmi ò ṣọ̀rọ̀ sọ o, Sunday ò dẹ̀ lè nà mí o, ó ti yé yín, èmi náà ò dẹ̀ lè nà. Igboho brother mi ni, Ọlọ́run ní jẹ́ ń tọrọ jẹ lọ́wọ́ ẹ̀ débi pò náà tọrọ jẹ lọ́wọ́ mi. Bọ̀ ẹ má máa halẹ̀ kẹ́ máa gbọ́ ojú ayé. Èmi bá Igboho sọ̀rọ̀ fúnra mi ló dẹ̀ sọ gbọ̀rọ̀ yìí. Ìpè nǹkan lẹ fẹ́ jáde fún mi, ẹ lè jáde, ẹ mọ̀ pàgọ́ òun òwò ni, bọ̀tẹ́ bá jáde lórí nǹkan tí ò tọ́, owó yín àìsàn lè máa fi wò. Owó tẹ́ bá rí èlò ní Facebook fún yín tẹ́ fẹ́ máa bẹni ẹlẹ́ni jẹ́, tẹ́ fẹ́ máa bàyàn jẹ́ fún nǹkan tẹ́ ẹ̀ gbọ́.
nǹkan tẹ́ ẹ̀ show off tẹ́ ẹ̀ mọ̀ àní kíjọba lọ gba àwọn ọmọ jáde kan kó wọn lé ẹ̀ rọ́rọ̀ ìjọba yẹn sọ ọ̀rọ̀ tèmi lẹ́ ń gbé lọ sọ fún Sunday Igboho but mi ò lè wá surprise torí gbà tí mo pè ó wà attack mi straight ni but Ọlọ́run fún mi náà mi sùúrù mo jẹ́ kó mo ṣàlàyé fún ó padà get mi ọ̀nà wa ní sùúrù tó bá yẹ bó ṣe attack mi straight bí Sunday ṣe attack mi straight èmi pè ìṣọ́ọ̀dù kan tí mo pè fún gan mi ò lè sọ mọ́ kémi náà wá attack Sunday padà àwa di pé ẹ ti ń dúró di pé kí n bọ́ta kémi àti Sunday máa búra online wàhálà ti bá gbogbo online kò ní dá mi lóhùn tó nǹkan bá sọ̀ sí mi online mi ní dá lóhùn máa pè ní bọ́ a máa kọ ọgbọ́n ni a kì í kọ àgọ́ ó jẹ́ tẹni tó bá mú dání o tó bá sọ̀rọ̀ èèyàn fún yàn ẹbí ọlọ́rọ̀ ẹbí pé mo gbọ́ nǹkan báyìí ètò orí ẹ̀ téèyàn bá ti wà tẹ́ bá ń bára yín sọ̀rọ̀ tẹ́ ń pè yàn listen very carefully kẹ́ gbọ́ ọ̀rọ̀ kẹ́ tó máa judge anybody ó ti yé ìgbà tí bandit bẹ̀rẹ̀ sí ní ṣe give away ṣe bá ọmọ Nàìjíríà tó ń kó náà náà tó ń fi àkáǹtì lẹ̀ sẹ́yìn gbọ́ yẹn ọ̀rọ̀ wa sọ mi wọ́n ṣe give away àwọn ọmọ Nàìjíríà tó ń ju àkáǹtì sílẹ̀ fún àwọn bandit níbi tí ẹlòmíì ti ponú àkáǹtì tó ń jù lẹ̀ gan lè fi trace wọn mọ bí network ṣe ń ṣiṣẹ́ ń sìn ṣùgbọ́n gbogbo bí dèmi ń sọ̀rọ̀ sí ni pé kí ìjọba ṣe kíni kí ìjọba dìde kó lọ negotiate pẹ̀lú nǹkan tó ń sọ wọ́n ní kó release àwọn ọmọ àwọn kan ìyẹn ò pọ̀jù tíjọba bá lè release wọn kó release àwọn ọmọ yìí ó ti lé lóṣù kan everyday làwọn èèyàn kú at the end of the day tẹ́ bá máa rí ẹ̀ẹ́rí iye èèyàn tó ń kó ẹ̀ẹ́rí iye èèyàn tó máa jáde ẹni tó wọ́n bí àwọn tó ń bí tí màmá wọn àtòbí wọn wẹ̀ fún láàárọ̀ àbí tó ń wẹ̀ fúnra pọ́n àwọn lọ sí iléèwé láti lọ kọ́ ẹ̀kọ́ tí wọ́n dẹ̀ padà bọ̀ wálé dè ní ọkàn ìjọba wa dẹ̀ balẹ̀ gọ́vnà ẹ̀yin ọba wa òṣèlú ò lè pé nǹkan o àmọ́ òpẹ́yọ kan tí mo mọ̀ ni pé ẹsẹ̀ mẹ́fà ni o ẹsẹ̀ mẹ́fà péré oní gbogbo a máa lò tá a máa fi lọ ìjọ kan náà dẹ̀ ni kò dẹ́ ń péjọ́ méjì èèyàn ń kú lẹ́ẹ̀mejì o àti rí àwọn tó ti kú láàárọ̀ yìí àti rí àwọn tó máa kú lálẹ́ àti rí ẹni tẹ́lọ̀ ń gbọ́lá fún àti rí ẹni tó ṣorí ilé lẹ́ni àti rí ẹni tó fẹnu kó jábìn kì í má sọ̀dà kejì kí ló wá dé tíjọba wọ̀ rẹ̀ rìlíìsì àwọn èèyàn yẹn ó fi rìlíìsì àwọn ọlọ́mọ bọ̀ nǹkan tó wá yà mí lẹ́nu pé wọ́n mú ọmọ olóṣèlú ìjọba wọ́n mú wọn jáde lára àwọn táwọn yìí náà ló lọ gbà wọ́n jáde o bọ̀lá ń kẹ́ ẹ pé ààrẹ ní ẹgbẹ̀rún Igboho òdebẹ̀ ó lẹ́gbẹ́ fún Igboho ẹjọ́ tó rọ lọ́njọ́ mi tẹ́ bá ti fẹ́ sọ̀rọ̀ mi fún Igboho ẹ̀mí ìṣọ̀pẹ́ sẹ́ndì fídíò èmi ò jí sòrò náà o àgùntàn jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì ò ṣọwọ́ mi mò ń jẹ mi ò jí sòrò ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ kọ́ọ̀sì ìjà láàrin èmi àti Sunday Igboho láéláé mo náà kan náà tó sọ pé àwọn kan ti ẹ̀ bàjẹ́ wọ́n sọ fún mi pé èmi ń pè ní Sunday Igboho ṣé kí n dọ̀bálẹ̀ fún Sunday ni ọmọ aládìkún làwọn méjèèjì náà a dẹ̀ ní respect ilé wa kó ṣe oṣù mẹ́fà ni mo gbà lọ́wọ́ respect yóò máa fún mi dọ́là ni so tí n bá pé Sunday Igboho mo pè é nìyẹn mo rí Yorùbá ọ̀hún pé ẹ ti máa ń gbàgbé ìjọ́ tí mo pe ọ̀gbẹ́ni Sunday Igboho olóyè Sunday Igboho ìjọ́ tí mo pè é ní bàbá àwọn ọmọ Yorùbá yìí náà lẹ tako mi kí ló dé tó rí wa ọ̀hún pé náà elébi ṣe máa pè é ní bàbá mo ti sọ fún yín pé ẹni tó bá ti jẹ́ aṣíwájú tó ń ṣe nǹkan táwọn àgbà ń ṣe náà ń pè ní bàbá ni ò ń ṣe tọ́ọ̀gì bọ̀ òdodo ọ̀rọ̀ tí àwa Yorùbá máa ń sọ tí ẹlòmíì kò ń fẹ́ gbọ́ sétí yẹn òun ló máa ń bí èmi nù ẹ lọ gba àwọn ọmọ wa lẹ̀ òtí tó gẹ ẹ gọ́vnà ẹ̀ ń jáde fẹ́lẹ̀ ṣàn ẹ̀ gbọ́n ọmọ wa lẹ̀ Aláàfin Ọ̀ọ̀nìrìṣà Aláké Àwùjalẹ̀ níbo ni gbogbo yín wà Olúbàdàn Olúwo Eléko of Èkó
Elékìtì of Èkìtì, Onílára of Ọ̀lára, gbogbo yín pátápátá níbo lẹ wà. Adákẹ́ mọ̀kànmọ̀kàn ló yẹ kàn o, ṣùgbọ́n oyè tó bá kan ara wó ó bọ̀ wá kan rẹ̀ tẹ̀ èpè kọ́ o. Àwọn tá a forí lákú lọ tá a bọ́ lọ́wọ́ bandits àpọ̀, àmọ́ Ọlọ́run á máa fi ṣọ́ṣọ́ wa. Ẹ má rìnrìn òru o, ẹ bá tún máa jáde láàárọ̀ ẹ má jáde lẹ́lí mọ́mọ́ o. Táìmù wọn ni mo sọ fún yín yẹn, ẹ má rìnrìn alẹ́ o. Ó wá kúrò ní Ọ̀yọ́ àbò kúrò lẹ́kọ̀ọ́ láago 9 alẹ́ oní kò sí nǹkan kan, ọmọ ọba òun tán rẹ̀ jẹ́ ni o. Early morning ẹ má jáde o. Ààrẹ lórúkọ tèmi o, ọmọ Ọ̀yọ́ Aláàfin ni mí, Òjùpá ṣẹ̀kẹ̀rẹ̀ má dé ọmọ Àtìbà. Tó bá dé bákan náà ẹ bá mi follow page mi, ẹ share, ẹ fi sórí TikTok, ẹ fi sórí WhatsApp yín. èèyàn mi nílé ọ̀rọ̀ náà láti gbọ́ o, kí ni nǹkan tẹ́yìn rò lórí ọ̀rọ̀ yìí. Èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ láti sọ, but then èmi ò like the fact tó yẹ pé àwọn kan máa try láti máa wá. I mean, this is not a time for us to fight actually. Looking at the situation of things and what is happening, this is not a time for us to fight. This is not a time for us to start kamawa máa dẹ nìkan síra wọn. Kì í ṣe time yìí rárá. Time tó jẹ́ pé a ní láti wà united, kájọ ṣiṣẹ́ ìpapọ̀ ni. Bẹ́nìkan bá gbé mọ̀ràn kan wá tí ò bá dùn mọ́ yín nínú, kò dùn mọ́ yín nínú nìyẹn, kò ní pé ká wá máa wá ọgbọ́n láti bẹ nìyẹn jẹ́ lójú ẹlòmíì. Ẹ gbádùn mi bí? Mi ò sọ̀rọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o níbi ọ̀rọ̀ ti ààrẹ Almaroof àti olóyè Sunday Igboho náà. Èmi kàn ń sọ̀rọ̀ generally ni, because mo rí pé nǹkan tó ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ni. Táwọn kan ò bá ti fẹ́ràn nǹkan táwọn kan ń ṣe, wọ́n wà máa wọ ọgbọ́n láti máa sọ̀rọ̀ mọ́rọ̀ bá kinní kan, nǹkan tí ò dẹ̀ necessary ni. Gbogbo wa là ń try láti wá pé kí gbogbo ẹ̀ kó lè dá. Gbogbo wa là ń wá. We are working hard to ensure that everything looks good and fine. So àgbájọwọ́ la fi ń sọ̀yà, ó ní wọ́n sọ. So we should actually work in accordance, work together in unity to ensure that everything is fine. So ẹ má jẹ́ ká then títọrọ Alhaji Oriyomi Hamzat, I don't think it should get to that stage actually. I don't think it should get to that stage, no matter what it is. One intention, I don't know. Kí ló ṣẹlẹ̀ gan ní Nàìjíríà tó yẹ pé kí fẹ́ jẹ́ kí àwọn táwọn èèyàn fẹ́ dìbò fún kó wọlé. Okay, so nísìn Alhaji Oriyomi Hamzat ti di threat by Accord Party ti di threat. So they are trying to ensure that things are not working. God. Alágbára k'Ọlọ́run ṣàánú wa lórílẹ̀-èdè ni o. Why are we doing all these things? Me, I don't think all this is necessary. I don't think it's necessary, and I don't think it should even happen in the first place. I don't think it should happen in the first place. K'Ọlọ́run kó ṣàánú, K'Ọlọ́run kó ṣàánú. Mo rò pé ti drop opinion yín lórí nǹkan tẹ́yin rò lórí ọ̀rọ̀ yìí tí abala rí wí sí, nítorí àwọn ò ní jẹ́ kí tí yín di sọ̀rọ̀ tó bá ń lọ. Ó lè yẹ ká wá máa gbé wá fún yín báyìí. Ní jẹ́ kí tí yín di rárá. K'Ọlọ́run kó ṣàánú wa lórílẹ̀-èdè náà ni. Ẹ wo, it is well o. Ilé la máa rí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.